ọgọ́ta ló pé o, ọgọ́ta ló pé o, ọgọ́ta ló pé o, ọgọ́ta ló pé o. Osanyinpeju tí ń sọjọ́ ìbí, ọgọ́ta ló pé o. Lẹ́sìn mọ́ lọ́rùn o, ọmọ àjòrí sanra. Lẹ́sìn mọ́ lọ́rùn o, ọmọ àjòrí sanra. Ẹ bá mi kí pókú ọdún o, yèyé mi òkú ọdún o wa. Alábìkẹ́ tí ń sọjọ́ bí ẹ̀ kí pókú ọdún. Ẹ bá mi kí pókú ọdún o, yèyé mi òkú ọdún wa. Fúnmiláyọ̀ tí ń sọjọ́ bí ẹ̀ kí pókú ọdún. Ó wá dókòtò ọmọ àbídíjọ́ rẹ̀. Ó dókòtò ọmọ àbídíjọ́ rẹ̀. Alábìkẹ́ dókòtò ọmọ àbídíjọ́ rẹ̀. Fatimoh dókòtò ọmọ àbídíjọ́ rẹ̀. Ó dókòtò ọmọ àbídíjọ́ rẹ̀. Ijeun Alábìkẹ́ o, wọ́n rí lónìí mo ti rí bá lọ́dọ̀ bàbá àti yèyé tó bí ọlọ́mọ gangan. Osanyinpeju òkú ọdún Alábìkẹ́ òkú ọdún òsèkú àṣeyẹ. Ṣe bẹ́ẹ̀ rẹ́ bí àmọ́ tòótọ́ àbí àmọ́ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ o. Àbíkẹ́ sá ni mò ń pè màmá Ọlámilékan ṣe bí wọ́n ni mò ń pè màmá Kàfílàtù ṣe bí wọ́n ni mò ń pè fa. Màmá Kàmílù ṣe bí wọ́n ni mò ń pè ọ̀rí ṣe báwọn ọmọ rẹ̀ náà ni. Ọmọ olóríire ni wọ́n mọ̀ ń ṣe ọjà rẹ̀ kó mọ́mọ́ sọ́mọ yẹ̀yẹ́ láàrin wọn. Osanyinpeju alájà Fatimoh dákun mọ́ gbóhùn ẹnu mi. Olódùmarè ò ní jẹ́ òtẹ́ nílé ayé. Àlówádìílé bàbá àti yèyé tó bí ọlọ́mọ gangan. Ọ̀run máa jẹ́ ọmọ bíkún jẹ́ kẹrù bàdí yẹni. Ilé ọmọ tàtọmọ tó rò pọ̀lí jẹgẹnẹ. Arójúgbàjẹ́ àsọ̀rọ̀ kẹ̀dẹ̀gbẹ̀ lójú olófòfò ní bàbá tó bí ọlọ́mọ. Wọ́n ní bó bá délé Alábìkẹ́ bó délé kó wíyé tó bí ọlọ́mọ. Ìjẹun ní bàbá àti yèyé tó bí yín lọ́mọ. Ìjẹun ọmọ lọ́dùúgbẹ́ o. Ilé ọmọ rọwọ̀rọwọ̀ wọn mọ mámú màámù o. Ọmọ yunúyunú lọ́rọ̀ oúnjẹ o. Ẹ̀gbá ní sẹ́lẹ̀ o. Alábìkẹ́ orí jẹ́ ìsáré débẹ̀ lẹ́sẹ̀ kan ni. Ẹ̀gbá ọmọ Lísà bí o. Agbóògbò àkàlà. Ilé ọmọ eríjọ́ ogún ọ̀la ni bàbá ẹ̀yìn. Ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé. Wọ́n máa ríde ògo lójó ogun ọmọ àṣẹ tí mú mi kíkankíkan. Ẹ̀gbá ara ké máa jó. Ọmọ máa jojo lọ́ọ̀fà. Máa jó gbẹ̀rú níyì o, máa jó gbẹ̀ ẹ̀kọ́ tó lẹ́rú nísìnyí ẹ̀kọ́ kì í sí ènìyàn. Ẹ̀gbá ọmọ òru la fi ń ṣèkà. Èèyàn tó dánrú ẹ̀ wò lọ́sàn gan. Wọ́n rí onítọ̀hún ọmọ nífarare lọ. Ẹ̀gbá ọmọ Lísà bí ọmọ gbogbo àkàlà. Ẹ̀gbá ló ní báyìí sí o. Alábìkẹ́ ṣe bẹ́yìn lẹ́ni bá wà ní tẹ̀yìn ni. Torí bẹ́ẹ̀ nìkan bá ní báyìí sí. Èkejì á sì ní báwa náà ni. Ẹ̀gbá ọmọ Lísà bí ọmọ ṣẹ́ tí mú mi kíkankíkan. Ẹ̀yin lọ gbónú mọ́ dádé o. Alájà Fatimoh ẹ ti golúmọ̀gò kí ọ̀rọ̀ o. Arúgbó kọ́mọ̀ tí ẹ̀ sábẹ́ ewé. Bàbá tí ń gbọ́mọ̀ tí wọ́n sábẹ́ olùmọ̀ mẹ́bí nítorí ogun ni. Ẹ̀yin lọ́mọ̀rò tí kó yùmúyùmú lọ́dọ̀ bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀gbá bọ́rọ̀ mi ò pagi, bọ́rọ̀ mi ò pọ̀pẹ́. Bó bá délé àpá gbábùdá o. Ṣebẹ́mi àtàwọn bàbá yín lájọ ń pín. Ìyẹn nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ọmọ lọ́jọ́ bí o. Fúnmiláyọ̀ sá ni mò ń pè
ó ti sọdún èyí ká túbọ̀ péjú ṣe tẹ̀mí sí nínú owó tìrẹ tọmọ ikú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ ọ̀rí ẹni bá wá ní òkú olúwa rẹ̀ ni ó gbé èkúrú jẹ lọ́wọ́ ẹ̀ bọ́ra kó wá sí bó ṣe léwu kó o pẹ́ láyé tó alábìkẹ́ o ayé Osanyinpeju mọ̀mọ́ nítan náà wo sáré ọmọ lágbára ọlọ́run wọba ọ̀rí tútù báyìí làmì balẹ̀ olúwẹ̀rí ayé rẹ̀ á máa tutù sówó á tutù sọ́lá á tutù sílẹ̀ àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ o wọn ò mọ̀mọ́ nírògùn rùkú wọlé o ayé Osanyinpeju mọ̀ nírògùn rùkú jáde lágbára aláwùrà bí ọba mi àdáni wáyé happy birthday to you o ìgbádùn ọdún kan ni kó máa jẹ́ o àbí ká bọ́bá níta ló pẹ́ ọbí ológun ẹ̀rú tó ń sa ọbí oníwọ̀ ẹgbẹ̀fà ọ̀rí Àyìnkẹ́ Akéwìrè o Àyìnkẹ́ Akéwìrè ọmọ ìyá Ìbàdàn lèmi jẹ́ o ọmọ wọn nílùú Ọ̀yọ́ òjò pàṣẹ kẹrẹ má jẹ́ ọmọ Àtìbà o. Ó wá dókòtò ọmọ àbídíjọ rẹ̀. ó dókòtò ọmọ àbídíjọ rẹ̀. Alábìkẹ́ dókòtò ọmọ àbídíjọ rẹ̀. Fatimoh dókòtò ọmọ àbídíjọ rẹ̀.